Ọlọ́run tó ni bíbẹ̀rẹ̀ màmá lólópin. Ọlọ́run tó ni fún ọ̀ṣá ló jẹ́ tó nìyẹ. Gbogbo ohun tó bá ti jàlàyé lọ́jọ́ kan wá kú. Ọlọ́run tó ni fún ọ̀ṣá ló jẹ́ tó nìyẹ. Gbogbo ohun tó bá ti ní bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ adópin. Ọlọ́run tó ni fún ọ̀ṣá ló jẹ́ tó nìyẹ. Gbogbo ohun tó bá ti jàlàyé lọ́jọ́ kan wá kú. Ọlọ́run tó ni fún ọ̀ṣá ló jẹ́ tó nìyẹ. Olórí tó bá jù sípò kan kò bá gbọ́ pápín. Ọlọ́run tó ni kú mọ̀ ṣá ló jẹ́ tó nìyẹ. Gbogbo ohun tó bá ti jàlàyé lọ́jọ́ kan wá kú. Ọlọ́run tó ni kú mọ̀ ṣá ló jẹ́ tó nìyẹ. Alágbára tó sọ pàfẹ́ mi kò bá gbọ́ pápín. Ọlọ́run tó ni kú mọ̀ ṣá ló jẹ́ tó nìyẹ. Gbogbo ohun tó bá ti jàlàyé lọ́jọ́ kan wá kú. Ọlọ́run tó ni kú mọ̀ ṣá ló jẹ́ tó nìyẹ. Ìbẹ̀rẹ̀ wo dàbí òpin. Òpin ayé. Ìbẹ̀rẹ̀ wo dàbí òpin. Òpin ayé. Olópin ayé ẹ̀dáde òbó ti di ògbórí. Aya wa máa pé bọ́ọ̀dọ́run ó ṣọ́run re. Òpin ayé ẹ̀dáde òbó ti di ògbórí. Aya wa máa pé bọ́ọ̀dọ́run ó ṣọ́run re. Torí tí dáadáa bá ń ṣẹlẹ̀, kò sẹ́ni tá a fẹ́ ké pè ju aláwù náà lọ. Tídàkejì náà bá sì ṣẹlẹ̀ náà, kò sẹ́ni tá a ké pè ju aláwù náà lọ. Ẹ jẹ́ kí a ní aláwù akbar. Aláwù akbar. Nísìnyìí, a bẹ̀rẹ̀ ìjókòó ìdáhùn fún àwọn ìyá wa tí ẹni jẹ́ dédé ọjọ́ kẹjọ. Aláhu akbar. Aláhu akbar. Tí ẹni jẹ́ dédé ọjọ́ kẹjọ tí àwọn ìyá wa parí iṣẹ́ tí wọ́n wá lọ ń jábọ̀ fún Ọlọ́run ọba wọn. Àwa táwa ń bí ilé ni náà, gbogbo wa a mọ̀ gbà tá a dá fọ́lọ́run ọba. Àyàfi èyí tá ń ṣe yìí, ẹ jẹ́ kí a ṣe tọkàntọkàn àti tẹ̀mítẹ̀mí. Tíyá wa tó lọ, òun la rí. Ẹ jẹ́ ká a ṣe dáadáa kí Ọlọ́run ọba àlékè ọlá kó wá gbà á ní ìbádà, kó gbà á ní ládá fún àwọn ìyá wa náà. Náà ní ibi ìjókòó wa yìí, a bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ìbẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àwọn àáfáà wa ṣe tán ṣe kọ́ sínú àkọọ́lẹ̀ tó ń bẹ ní ọwọ́ mi. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìjókòó tí a fẹ́ ṣe níbi ilé ní insha Allah bi iznillah kò ní ju 45 minutes lọ insha Allah. A pe àwọn bàbá wa, àwọn ìmáàmù wa Abdulrozak, kí wọ́n wá bá wa ṣe àdúrà ìṣíjókòó. Àwọn òṣùbẹ̀lẹ̀ yìí náà ṣe ìtàn ọmọ jí bísímẹ́lá yọrọ ọmọ ọmọ rẹ̀. Ẹ̀dá kan jáde dé fọ́lọ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu, Allahu akbar kabira. والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده أجز وعده ونسى عبده وأنسى جوده وأنسى منازع بعده لا إله إلا الله ولا نعبد إلا إياه مدرسين الله دينا والله قال لكافر اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وأنصار سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
سيدنا محمد الفاتحنا قلق ولا يدرن ما سبق أن ينزل حق بحق ولا يدل إلى صراطك المستقيم ولا آله يكن قدر أمر العزيز سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين أجاكي بوبو أجوكو لكنا أجاكي أني آمين أجي أني آمين ala sibi eto ti o kan eto to kan na ni kika alquran awon ustaz wa ti won ba ka alquran na ona ni ustaz wa muhammad gazali a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم يا أيها الناس إن كنتم في ريب من البعث فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين لكم ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل الأمور لكي لا يعلم من بعد علم شيئا وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير وأن الساعة آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور صدق الله مولانا العظيم أجاك أني الله أكبر أجاك أني الله أكبر o ye ki omi ko ma da ni oju gbogbo wa ni pelu aya ti awon afa wa yi ka on ti won ka fun wa ninu alquran yi o na ni pe won so fun wa pe olohun oba ibi to ti da wa nigba to da wa o se wa ni omi o so yi pe awon okan omi yen di eyan o so fun wa pe lara awon kan omi yen o ti e ni wulo o so fun wa pe latara omi yen olohun ba si mu eyan jade
o wa nbe ninu awon to se wipe won tu jade latara omi ti won di eyan o nbe ninu won ti won ma dagba o de nbe ninu won to se wipe ti won ba ti n bi kale ni o se pada lo sodo olorun oba o wa je ko ye wa aya ide oye wa wipe awon kan wa nbe o bolo ba se lagbara to olorun ba ni ki won dagba won tu wa ni dan kankan momo wa se ma so fun won ni pe aya Abdullahi lo ki yi anya Abdullahi tani la hawla wala quwwata illa billah wa se ma juwe fun ni pa Abdullahi mo ya ki loruko e no moranti ile ta wa yi ile afa ni ile ta wa yi ile ta da awon afa mo ni ti a se gbudo ma damu ara wa pe e o ya iya kini kan o ya baba kini kan a ma da fa odole a gbudo se be naam ni sin yi lai ni fa asiko gun ta ba ri ta ba wo ju ago wa a ri pe a ti lo 10 minutes ninu asiko wa naam our brother our daddy wa awon na fi 1000 naira si ile ni sin ibi ta lo ibi fidau la lo e jo gugu wa ti ati de be na e je ki a ma bo emi na latodo temi 1500 Naam ibi ti o ba kan e ti a ma dide ta ma ibi ti o ba kan bo ti ri awon iya wa lekan ka se le e ma je ki naam ka ma se ni e kan na gege bi awon e mo mo se fe fi asiko wa sofo gbogbo na lo ti ye naam ke mama fun wa ke mama fun wa ke mama fun wa oluwa ke mama fun wa fi mama salujana ke mama fun wa allah allah ke mama fun wa ke mama fun wa oluwa ke mama fun wa fi mama salujana Allah ya Rabbi ya Ghaffar ya Rabbi ya Ghaffar ya Rabbana Allah ya Rabbi ya Ghaffar ya Rabbi ya bi eto ti o kan o na ni adua ijirebe lodo olorun ba si awon fun awon iya wa na e ti a be se ni ijirebe yi na ko olorun ba leke ola ko papo mo ti ije ejo ti a se ladata bari nbe ko olorun baba mu ba awon iya wa awon ti won ba wa ti won di di wa nibe awon na ni awon imamu wa muhammad sadiq ki won ba wa lidi eto na adupe fun olorun oki ati ge ko ma le ba siwaju ega wa anabi muhammad leyin igba ti ati dupe fun olorun ti ati se yi ki ati ge fun anabi muhammad eyi to ku leyin lawon afa ti won ko wa leko adama adama ale alori adama adama ale alori Adama ale alori Adama Adama ale alu Kamalu kamalu ale adabi Kamalu kamalu ale ada Hasanu Hasanu Hasobahi Hasanu Hasanu Hasobahi Am baba wati Anko fishaju Olorun ba ke won ba ge won. Awa fi ti won tori akoko.
afi ti won sadua fun gugu baba ti won ti lo be na fa wa olorun ba ke o ba ge won olorun wa ra ma won bismillah kulhu allah الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد التحيه لله الزاكيه لله الطيبات لله السلام عليكم ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين وفي دوري بابا واغبا او او ان بابا الشيخ حبيب الله المركزي مدير المركز الجاري واغبا latori won fi kari gugu amba baba baba be nitori akoko bismillah ina tayina bismillah arrahman arrahim mo wa ki awon afa wa gba to je ninu idile amama wa ti oro ni won ti jade o je yi oro je ari pe en de do ka won yan ri won se gudugudu meje yaya mefa ni ijejo won de se awon eto bo ti to ti bo ti ye won de fi gba kan bo kan ninu ona jari yin pe ile na te tin to ku ni darmo yin lowo awon kan te ma fi se to ko aleko alaafia emi gigun ba saleko e fun yin ina teina bismillahir rahmanir rahim ina teina kale kausar wa salli rabbika wa niyar mo fi ti ki roibi wa ti awon na je ina awon ile to idile yi ati awon ustaz wa ولا جاري بيو ولا ويني ولا ولا كرام نبي لا حول ولا قوه الا الفا ولا تي ابلغا مكي ولا جاري بي عليكو يودو الله عليكو دار الله اتو بي جو بين لو كيكي جو بين لو كوكو ولا جاري بيو عليكو يودو الله عليكو استجاب عليكو كرام ولا باش عليكو فوي ولا ويني ولا لا حول ولا قوه mo wa fiti ki awon afa wa sheki wa ti won be ni ikale mo si oruko Nabi Muhammad mo bi se idofa si ara oruko yin atoruko Olorun ko ma se wala be Olorun tin gba fun yin lana o gba fun yin leni to bodo Olorun ni ko fun yin wala siwaju eda wala awon eni Olorun wala karama Nabi Muhammad asallallahu ta'ala ani atula umurakun ala dini lai wa li afiyati daima inna tayinaka bismillahir rahmanir rahim inna tayinaka la kausa fa sali rabbika wa nihari awal sawa la ti songo baba moki ekoto ajo se ti nabo ni olon jari pe kiki ju be yen lo ale ko yoro le ma sale ko fun yi mo fi ti ki awon sawa ti won se adura bere olon jari pe wala awon eni olon wala karama muhammad wa fete ke bo fa to pe kola wala karama nabi ko gbadu en kan kan wa wala siwaju eda la hawla wala quwwata inna tayyidaka akibogo awon omo oloku atebi bi assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu eto ti o kan yi ejo ni tori ti olorun ati anabi muhammad gbogbo ba tin se yin ni ya wa ri wa be ni ruhu won emi won o nbe pelu wa bayi gbogbo ba tin se ni awon na de ri wa eto to wa kan yi eto kan to ni kiminu ohun na ni a fe jire be kolon ko wala karama Nabi Muhammad ki o ba fi oriji iya wa haulat fakuride oloko ba ke won oloko ba ke won kiamutas baba fakuli tu istagfi hurabakum innahu kana ghafara yurisil samaa alaykum midraran wa yumdidikum bi amwali wa banina wa yajali lakum jannati wa yajali lakum anhara يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما
Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad Olorun wa ba sege fade wa ni Muhammad Wala Nabi Muhammad ushafuridi fuma mawa Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad Bismillahir Rahmanir Rahim Qul Huwallahu Ahad Allahu Samad Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad Bismillahir Rahmanir Rahim Qul Huwallahu Ahad Allahu Samad لم يبي ولم يولد ولم يكن له كفوا احد التحيات لله الساكيات لله الطيبات الصلوات لله السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين ليلي يا سمرين لو نينو اكوله توري غادو مرين لايو ني تبادا وكابا gẹgẹ to lo siage a ri pe garden badgman na ni kaaba ni a ma se yasin merin muliku yen ohun le le ni merin ere kan bi so ki awon baba wa awon afa wa lati songo so to yasin tori olorun awon afa ti ri won gbe ki awon afa wa ti o wa ni eyin kan na ki won pa wa join to bakana adakun mo lo ene ba se yasin kan yoko kan ma lo ni muleku gbogbo awa ti abawa mo yasin tabi muleku na ya ta ba to to mo lohun yen na na ya ta ti keu e ma ba wa ka sugbon to ba pe awa re ni ti o de ba yin pe ko mo yen ki sese kan ma se salamu qawla mirabi rahimi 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 tabarakallahu ni miyani min qawla qin qadir aladi ala qali mata wala yatali bil waquni ayyukum asan wa malan wa wala athi gabru ladi ala qasa wa sama wa titi bakan mantara bi khalqi rahman min taba uti farjil basara hatara bi futur sumar kile basara karatini ya kole bi kile basara khasi ya wasi wa la kole sayyana sama dunya basa bi wa jalina haru jumal jayatin wa tana wala wasaba sai wa lil ladina kafaru bi rabbihim masabu jahannama wa bi zal masir Isa ole ko ya se ni wa jayi ko ya tabu takari ta mai ya sun da ga ko la mulki ya fi ha fa jo sala wa sanatu wala muyati kun la muyati kun na fi ko lo bala ko di jana na fi baka sabuna wa kulina ma na sala lahu min shay'in ya ti la bala ke bi wa qalu la kunna na sa na kil ma kunna fi la bi sayri ma tara ko di sabe ko lo ko ya ta bi sayri ina le ni na ya ko sana ba mulki ke bi la um na ke ba jo ke bi wa diru qolakum ya miyaru bikina wa limum bi zati shudu la ya lam la qalakum atim al khabir wa alladhi ja'ala lakum al ardha dulan famushuhu manatiri wa kuluni rizqi wa li tushud agamitu wa bi samai ay ya rabbi wa bikum al aidu wa ya tabur agamitu wa bi samai ay yusina alaykum wa sibam fa salamun kafa nasir wala kwani kasama dadi na meko bidike baka baka na nakiri awala miyara ila twani pako so fati wa kibini na moyi bitu kuhunda illa rahama bina o be bi basi amani ya bale de wa kidi la ko ya do ko me duni na amani ni ka bi ila bi gori amani ya bale de ya ko ko ni amda ka ko balla ju bi tu wa fori amani mi shibiki bale waji adama ya mbawi ala rote mosaki bi kulu wa ya shaq wajala qasam wa wala bufara wa ya bija ko ila madashkuru fi wala bi wala qobida wa ila sharu wa yaquluna mata afali wa likun fadikin kayda lam dala wa ila ma ana fi rubbin wala ma fi matati inna kawadu wa ila bal idukum tadawun qul ya ayyuhu inna halakani allah wa ma ma ya rabb ma ma yujuni kafirina min sabidalin qul ya rahman wa rahim
Mama ije, mama rere, mama dada, mama jeje, mama tutu, mama oni wa irele bi adaba. Mama je ni ti ki binu. Inu mi dun lopolopo lati ba iru mama ipade tori pe Yoruba bo won powe owi agba won ni aya buruku o se fe ana buruku ko se ni Ama mawa alaja wa haula tolon ba kan ba gan won amen eni ba tori won wa to ba je pe tori free dawo ya wa se wa ba wa shadowa fun won ika taya ko na soke ika taya ko na soke so ba pe phone re ko do gbe to ba je pe tori ya wa haula lo ba se wa afa ka utuba so ba pe phone re ko do fe fun ba je ko do pa lati ko ta wa wallahi taala koda bi kai kai mai legbe re ma wo be bo se ni e abe ka utuba gbogbo wa pata e je ka dari o so kan wa si ona olohun eyi ta so yi ni ona wo pa wa fa to be ni kale wallahi o ti ma oni sare master wona o wo to ba ti na yi ka taya maka sile ya ke bismillah rahman rahim allahumma ya allah amin ya allah amin ya allah amin ya rabbi يا رحمن يا رحيم مالك الملك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاء العالم القابض الباسط الخافض الرفيع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير العليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المكيت العزيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشاهد الحق القوي المتين الولي الحميد المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجيد الواحد الصمد القادر التدير المقدم المواكر الاول الاخر الصائر الباطن الولي المتهلي البار التواب المنتقم العفو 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 الرؤوف الرؤوف مالك الملك ذو الجلال والاكرام المقسط الجامع الجني المجني المانع الضر النافع النور الهادي الباد الباكي الوارث الرشيد الصبر بس كاوي eka kulu wa lawo kan ba ma be bismillahir rahmanir rahim kulu wa lawo ad han lawo samad lam la wa lam yula da lam yakun lawo fan ha ta ya tilillah azaki asolillah ya tayyiba salama solillah ya assalamu alayka ya nabiyyi wa rahmatullahi wa barakatuh assalamu alayka na wa dare bade lai soli owo si da fe gba akombe ni pe alaje wa mansura e ma bo e ma bo afa gba 20 tafa lowo yin nikan ata won to ba yin wa e pe won emi mo ti ba yo mi mo won bismillah emi le koju ko emi ni mo se fidao abe ile se ni ya ego ni fe gbo won me be yin bi se mo fe gbo ni abi mo se re bismillah tori akoko pe akoko ta yo ko 30 minutes beta ma lo o se ma to be tori am baba to n be ni kare won to lo bi won to lo de mi naam
Wa alaikum salam. Ah, e jo to do me ba kawo yi. Na? Mo mo wa da da. Ah, won si mi dada. Na. Kani kama ba kawo ye e gba. Tori Olorun. Ta ro to ba yi won to ba yi wa. Na. E ma pe won ko to da ko ko to da ko to da ko to da ko to da ko e jo to Olorun. Ada ta ni o ba mama wa eh o da le kan na o ni ka dide ni e kan na ki awa saoku fi dawo iya wa aulat oya o lo ba wa ke ba ma ba wa ke mama na dere iluwa ti wa ta le je na ni dere ma bi wa le je Fi wa ta le jo na oni dera ma be wa ba wa ke mama ba wa ke mama la dara oluwa fi wa ta le jo na oni dera ma be wa le jo fi wa ta le jo na oni dera ma be wa le jo ba wa ke mama ba wa ke mama la dara oluwa fi wa sa lejo na ni dara ma bi wa lejo la fi wa sa lejo na ni dara ma bi wa lejo bismillah ka li ila fi la kodi ja ku gbe eyan mo ko pata ta to baye wa bismillah arrahman arrahim la kodi ja ku rasul min asasikum asisu alima ni to arisu alaikum bil mu'min arrahim fa in tawallaw la ilaha illa huwa alayhi tawakkaltu wa adat ba ko se fun mama ni pe olorun fi ku ko ran olorun ko ba mi te won si afere rere so that awon mo to file ki e ma je won ko ma ja wa na ki o ko ma bale ko ma se lu baba ko ma se tele tele ki mama duro ti obo e duro ti wa loju aye won ko duro ti wa ni na irojo eni na ni wa si ma ndun irojo eni na ni eyan ma nteti gbo wa si ta ba ti gbo tolorun to ba gbe ti o tun wole ko lo ma je ko gba to si jade awon baba wa ti won se wazi fun wa awon baba wa asheikh muhammad sa'id awon na ni won ba wa se fi ehun wazi na awon be ne he ni na se to na odi بسم الله الرحمن الرحيم الحمد لله الذي هيانا بعد موتنا وإليه النشور اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم اجيكي يا رب العالمين احيي دوبلا ييني lọ́pọ̀ tí wọ́n lọ́hún pọ̀pọ̀ ṣọ́lá wọn a máa dúpẹ́ ní adámbẹ̀ ẹjẹ́ ká sọ pé alhamdulillah ẹjẹ́ ká sọ wípé alhamdulillah ẹjẹ́ ní alhamdulillah rabbil alamin ọpẹ́ tí adábọ́lọ́ wọn bá lónìí náà ni wọ́n pẹ́ wọ́n yí jẹjọ́ náà ni ìyá wa jáde kúrò láyé àwárí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ́ àláyé ìjọ ń jẹjọ náà tí wọ́n ń já sí fúláàtì jẹjẹ náà wá ní ìjọ mẹ́jọ wà tó ń bọ̀ láàyè yìí gbogbo afá àtàwárí jẹjọ náà àtọ́pẹ́pẹ́ ẹsẹ̀ wá pé lónìí àtúwá lékún àwọn ọmọ òkú náà tún ní nǹkan kan ṣe yìí náà àdúpẹ́ fọlọ́wọ́ bàbẹ́ àwọn tí wọ́n wá yìí náà ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò wá ń jẹjọ àdúpẹ́ látàkọ́ àdúpẹ́ yìí àwọn ṣe ìké àti ìgbẹ̀fún ṣe ńlá tí ń ṣe ànábì wa mọ̀hámà ẹ̀dá kan tàbá ti ń dákọ̀ ànábì láàyè yìí èyí tí mo dùn mọ́ ànábì náà ni pé kẹ́ ẹ máa ṣe sọ́lọ̀ ńlá àrẹ ìwòsànjá náà èyí tí mo dùn mọ́ ẹ̀yà wa áúlà yìí náà ni pé tọ̀ kẹ́ ẹ máa ṣe sọ́lọ̀ ńlá àrẹ ìwòsànjá náà tàbá tí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n wá ń bí ọba yìí gbogbo àdápadà àṣàlátù náà kó mọ̀ lè máa bá ìyá wa áúlà rẹ̀ ọlẹ́ ẹ̀ tó bí ànábì wa mọ̀hámà látara bí akáwọn afọ àwọn tí wọ́n ti lọ ni wọ́n jẹ́ pé wọ́n lè máa fàá náà ń pẹ́ tọ̀ ìmáwọn ẹni wá sọ̀rọ̀ àwọn bàbá wa yìí láti mọ̀ ọ́ látọ̀ bàbá wa mọ̀ lẹ́yìn ṣẹ́kẹ̀ adam
baba wa maulana shehu kamadi adabi ati baba wa ali agbaji awon se ba mi ya se awon afa yi won po lo jara be dabo olohun ba nbe won wa ke won ba wa ke won amin bismillah ifa ya kula la baba wa kuwa won ba ne bismillah arrahman arrahim kula allah ahad allah samad la yaj wa la yud wa la yakun lahu kufuwan ahad baba wa be afa ti won be laye lato mi baba wa gba baba wa laye ke toni ashek abibullah mo ni won wa Adam Allah wa yatahu taqulu wa anta wani alafiya to peye o ajuke fun baba ola ya nabi wa muhammad ati baba mi ashek dahud abna jidi alufanda Adam Allah wa yatahu to be to baba wa alzubair al gamawi shi wa ha taqulu wa anta wani abai ni o po lo lori le aye bayi lodi o tin ba bi ho bismillah ilahi bismillah inna atina bismillah arrahman arrahim لهنا في قريش إنا بمن تشتري وشيك قال يا عبده بأنسى لبيت الذي أجر من جوه وأنا من جوه بسم الله الرحمن الرحيم إنا أعطينا أنت الكوثر فصل لربك وأنا إن شانئك هو الأبتر لا تربي أوكي أو لا يلوث بنكالي لا تربي أتمو بنكالي وليك أغيبه Bọ̀wọ̀ ní ìdàbí ń gbẹ́ṣọ́ lọ́pọ̀lọpọ̀ ń bẹ̀ ọ́ ni. Èyí tí a rí ní gbogbo ọgbà tàbí ní lónìí ọlọ́pọ̀ ń bẹ̀ ọ́ lọ́pọ̀ mọ́jẹ́ kẹmọ́ àpàdà sábú. Ọlẹ́ àti Àdínábẹ́wà Mọ̀hámà. Látọ̀rí ti yín bẹ́ẹ̀ ìwà kí wà ní kíkí rẹ́pẹ́tọ̀. A mọ̀ kí wà ní àlìjẹ́nà kíkí tó ní àlàáfíà. Sàlẹ́mọ̀ àlékún. Ṣùgbọ́n tó hàn náà bá Ìjábọ̀tò fáyẹ̀dọ̀ àlẹ́ kó lè Mùsùlùmí. Ìjábọ̀tò fáyẹ̀dọ̀ àlẹ́ kó lè Mùsùlùmí tó ìjọba àsìkò kíkì náà àfikí ọgbà àfáàtì ń bẹ́ kalẹ̀. Kíkì náà ní kí tó ní àlàáfíà jù. Ọlọ́run bá tó ṣe wá ní fọ́tò tó dáa dákúnlọ́ bá ń bẹ̀ wọ́n ni. Má jà wọn padà sí bọ̀. Ọlẹ́ àdínábẹ̀ wá ju ọlọ́run. بسم الله الرحمن الرحيم إن أعطينا كالكوثر فصل لربك ونعم إن شانئك هو الأبتر فقط أبقى كما أبا أكن ياتين بنك لكن بابا نكي كتني على فنا في السلام عليكم ورحمة الله تعالى وبركاته فأعلم فلو إيه إذا تواكم نسي جنو كوسكو إجمعنا نواكم Tí wọ́n jẹ́ sí pé àwọn ọmọ òkú náà ni èmi ò bá sọ̀rọ̀ lẹ́yìn. Látara àwọn ọmọ òkú ọkọlùkù wa náà, a máa ṣàǹfààní ohun tá a bá ti fún wọn níwọ̀ọ̀sì. Tí àwọn wáyà yìí àárín kankan kọ́ láàyè yìí lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká tún wọn dànù. Ọlọ́run ọba tí ó ní kí ìyá wa lọ ní kéde, ẹ dákan ọmọ òkú wọn bá bá sọ̀rọ̀ sí mọ́sàn wọn kan wọn. Ẹkún tẹ ẹ̀sùn láti jẹjọ mọ́rin ní ó tó kẹsùn kún lóòótọ́. Àmọ́ ìyá wa yìí wọ́n ṣíra láyọ̀. Nígbà tí ń pè jẹjọ àwọn àfọ́ àwọn pé kí wọ́n pé jẹ̀ ẹgbẹ́ mi sọ lẹ́ẹ̀kan. Àwọn dúró ti áàtà àtàkẹ́hùn áfíríkà. Kí ni ìdúró ọba tó ń pè pọ̀? Ẹ̀mí máa ń bẹ bẹ́ẹ̀ nínú ayé. Yóò ti mọ ìrìn àwọn ọ̀rìn kan. Ó jẹ́ sí pé bá ti dún ta lọ kí wọ́n ṣe náà. Àwọn ọmọ ìyá rẹ̀ ó ti wá mọ́ wọ́n ti débẹ̀ pé àwọn ọlọ́kù yìí. Àwọn ti yà wọ òbí bẹ̀. Ìyẹn ò tún ọkọ ẹlọ́tọ̀. Àwọn oúnjẹ ńlá àdẹ́bẹ̀wọ̀ Mọ̀hámà sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ lẹ́mà. Káàpì yẹn dùn yín dúró ní pẹ́tọ̀ ikú ti yà wá kù yìí. Ikú tó dáa ni. Tó bá ṣe wí pé òkú máa ń padà wá sọ fáwọn ọmọ rẹ̀ pẹ́tọ̀. Ikú tí mo kú yìí, ikú yìí mọ̀ dùn o. Ẹ bá wọn pé ìyá wa tí wọ́n ń lọ yìí, ikú tí wọ́n kú ikú dáadáa ni. Àdínábẹ̀wà Mọ̀hámàd. Àdínábẹ̀ ni iná kọ́lé bí ìyẹ̀pọ̀ olóòlé wọn lè sáni Yusufi kú. Àdínábẹ̀ ni màtí amúmìnà.
kini na wa se mi kaye fi ara pe a se omo ti e ba bi le ye ojo aba wa mo o je ka yin pe o wa yin fu wa pe a iye yin o won gbiyanju gan o mo se le si awon laye yin gba to wa ni kosi meta bayi iye wa de iye wa na e je ki bayi ko ti lo soke dada awon la won le ko awon le awon mo ye block ya na ni mo se le si da aba won pari e bayi o ko ya nu mo be ni mo se le si na e dapo ko si kan kan ta dupe e mo sun ko mo iya na won bi mo sinu islam won wa tan sinu islam na won wa se dada imam adugo won wa nso awon ni dada to ba ba buna won ba se mo nso awon afa olukoko anabi ni wa a so to ba se ta ba ji lodu to ba nda wa le ma fe je so ko olohun ba eni mo fit na mi eh ni ka de fi se o ba to ba fit re na ba fi se fun nitori be wa si ni oni gun po e da ko awon mo ku a ko fun ya wa bayi a se ajo fun ya na temi to pe gbongbo yin sile awon se pe ya wa ba na ya ilahi igbele ajia awoletu aleke o pe so le na pe so ati mo isele na ya bana ya ilahi igbele ajia awoletu aleke o pe so le na pe so ati mo isele Oluwa ba wa je iya wa Aki ya awletu enire Amin Shale ku ike ba ja awletu Da ponto wa ma wa iye Ya rabbana ya ilahi Ibele aki ya awletu Areke ube salina Aliki habisale rati bisomoratele morezele Tawari be wa boni apa mi boni laye Eto be mo yin na apa anri anabi wa Muhammad Aba wa ni afoje abe won ju wa lodo wa lohun Ta wa daye yi ka wa se ni suke suke Allah O ku je ka to won O to bi laarin ti wa na Baba wa Maulana Sheikh Dawud Al-Fanla Adama Allah ya tehu Adam Allah Baba wa kaka wa kaka wa ngal ba ka dupo dada ku sin afa ti o kin ko ko ba fun ti da o bayi lo ni bayi kini la wa wi baba ni ere pe ni wa se ba wa to pe wa ni baba wa Allah ere pe ni wa o se ba wa to pe wa ni baba wa ile to wa Se ba wa na ni iya wa Atede to wa Se ba wa na ni afa wa Se wa ba be laye E ja bi anjo o se ke wa Se wa ba ti ko Ka sha do wa ka se ta ala Se wa ba ti ko ka sha do wa ka se ko Oni awon to ti bu Papa poye wa si bitan lo Allah Be ni na ni wa wa Ti wa ti ya e se wa Abele ke ni wa wa to gbadun ni lo do lo Allah La se ni e je pe yanju Ta sa do ka si ta Allah E ja pe yanju ta sa do ka si ta E te se yi ni ko boya awon afa go la gba ni won Anabi Muhammad so be te ba se adua fun yan te gun lowo e fi saya anabi ni e ni bere a ma adua te ba se tu fi saya fun anabi ni a e be ka adua na gba ni da kun ya wa on let ba wa ke ya wa o amin ba wa ke ya wa o amin se kun se mi fun o amin ola ti anabi wa muhammad sallallahu alaihi wa sallam ola ti anabi wa muhammad sallallahu alaihi wa sallam ola ti anabi wa muhammad sallallahu alaihi wa sallam bi aswa ko to yi a wa se bismillah meta
ko ra meta fun ya wa awa pata ya pari e ko ra pe won tun so won le keje loni be ko awon maleka bejeji yi mo je ki won se ruba ya wa o ba du won ko mo ri wi Allah ka ko Muhammad bismillah rahman rahim qul huwallahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad bismillahir rahmanir rahim qul huwallahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad bismillahir rahmanir rahim qul huwallahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad atayatunillah Yami, Yalal Baika. Cheri Yami. Nigba to bi mi. Mi mo bi mo se le royin to tori omo won le mi Olalekan Waliyu Olalekan Fakoyede le mi je to ba pe yan lo Olalekan yen ke mo pe omokunrin e okan bi ke yan wo omokunrin ti ko wa re okan lati bi omodun merin mo wa ti baba mi ti ku emi ati ya mi ati awon egbon mi lajo bere sojo riri je ni abojo airi je ojo ki ibi to lede mama gan se alabaru lori mi mo le ka ton bo leni Olorun wa o mo pe awa na a gboro jeyan lasan o se nkan pataki loju aye iya mi ko o le ma je pupo bo si je dada ibi ti mo stride mo kole fun iya mi kin to tun lo kole mi emi gan na kemi na to ma gbe bo ka dupe fo Olorun sa awa fe bo Olorun fe ju wa lo iseju ko si ikeji ki awon baba wa ki won ba wa se adura fun ki won ba wa se kelmatu shukr lado awon afa amen gbogbo wo ti olorun ma nbi lara re ba mi gbe olorun oba to bi pe allahu akbar allahu akbar gbogbo eni oba ma pe olorun oba sore fun ba mi wi lekan si pe allahu akbar allahu akbar gbogbo eni ti o fe boju sun kan omo e ba mi yonba nabi muhammad sallallahu alaihi wasallam e ja yonba nabi dada sallallahu alaihi wasallam Ati oba ti nje Olorun Allahu Akbar Oba ti ndara tenekan o le da lowo ko ara l'Olorun oba da ko de sene to le so pe ma se be tori pe gugu ala gba pe a ku a lo sodo Olorun ama iku kaluku ara lo je ni waju Olorun oba yi na la ki a se kese je fun adura le annabi Muhammad sallallahu alaihi wasallam ori Olorun ayo Olorun Olorun ba ni ki anabi Muhammad sallallahu alaihi wasallam leyin wa gba na ko sa nabi kankan laye mo a le ran nabi kankan mo al ulama warasatul anbiya gbogbo awon afa ti won wa ni kale ati yin Olorun sa ti ari yin pe amen ola le pa na ju Olorun amen ola wi pe je bi Olorun amen ola kon fa ye fun amen mo fi kiki na mo fi ki gbogbo alapapo pe Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Bene en ba ti mo pe ojo ti lo. Ko ni sese ma mo leta lati bi pe kilo ko re mo. Awa ti gbogbo eyan mo loku. A fi gbogbo eyan mo loku a fi ki gbogbo awon jama ti a wa atebi atara nitori tolo nitori dada ti ayin se. Beti na lo gbe eyan wa o. Aida ko won tori Olorun pe o na mo ku njo kan. Abi ko wo la pe iya e ma se daada fun mi. Olorun ma saba ni dupe lowo gbogbo yin o. Amen. Awa da ya wa ti lati Sango ni under bit lo ni masalasi akutu. Ya wa ya beji. Ti won ta eru omo ti ya wa ya le kan wa lodo won. Olorun da yin laamu o. Amen. Adagba yo ko Olorun je oto si yin. Amen. Ola la haula wala quwwata illa billah. Eda kun la ni gbara wala koko. Eti won ni kin se kokoja seju marun. Amen. Won ni ka dupe siwaju Olorun ni. Tori pe Olorun ba se nkan ko se ko ma ya yo pele. Amen. Iku to la bi paya wa yi ope ni fo Olorun. Bi won ba ku pe ba n gbe won ka kiri lati jejo a ti fe so elomi. Bi won ba ku pe ba ri won ti won wole lati jejo idamo ti de. Allahu Akbar. Amolorun ni se nkan laye yi.
ke ma fi ayo pele ke a ma dupe lodo Olorun koda te bi ori awon modo mo e ma juwe sare mama fun won pe ibi mama sun ni ebe ru Olorun kan ni won wa latodun ti won mo bi sare re wa gawat abi ta lo mo bi sare e wa iku kan na ni yen oba ti o se ti mama yin be aba yin dupe lodo Olorun gbogbo eyin omo iya wa na e dide le kan na fe jade e da ko e jade e bo si waju awon agbalagba nbi e koju bayi si awon aye e koju bayi si won Olorun ko wa la nabi wa muhammad Olorun wa la nabi wa muhammad mama ti fi yin le beyin o pa pe mo fe pa ya mi soro ko si fe yin mo mo fe gba moran lodo ya mi ko si fun yin mo e ti do ma aye bayi Afrika yo ma toju yin Olorun wola nti ya yin wa se siwaju Olorun Olorun sa ba ni toju yin amen Olorun ba ni duro ti yin amen Olalupa na ju Olorun amen awon jama ni won duro yi awon omo ni won koju si yin awa ma bi ya ibade ma to da bi obi ma to da obi ma to da e to ri pe kini alhamdulillah baba imamu Allahu akbar wọ́n kàkà náà ni màá fi gbé gbogbo ẹ̀yin jama dìde ẹ wà bá mi máa fi owó náà lé wọn lọ́wọ́ wípé tọ́ ọlọ́run dákun jẹ́gbẹ́ ẹ̀yin tèmi náà dá ká máa sọ pé lẹ́nìlá ó máa bí màmá bí ma lẹ́nìlá ó máa bí màmá bí ma bóbí máa bí òbí ènìlá ó mà bóbí máa bí òbí. Enila o ma lenila o ma bi mama bi ma e da ko yin je ma e ti de le le kan na lenila o ma bi mama bi ma lenila o ma bi mama bi ma ya wa ya beji obi ma bi obi enila o ma lenila o ma bi mama bi ma lẹ́nìlá ó máa bí màmá bí ma ẹ̀yin jẹ́mọ́ ẹ̀ dàpọ̀ wá bọ̀ wọ́n láṣìírí lẹ́nìlá ó máa bí màmá bí ma bí màmá bí ma bí òbí ènìlá ó mà lẹ́nìlá ó máa bí màmá bí ma lẹ́nìlá ó máa bí màmá bí ma lẹ́nìlá ó máa bí. Mama bi ma bi mama bi ma bi obi se ni la o ma bi mama bi ma le ni la o ma bi mama bi ma le ni la o ma bi mama bi ma bi mama bi ma bi obi e ni la o ma enila o ma bi ma ẹlẹ́fẹ̀ẹ́ máa gbàwó yẹn sọwọ́ yín ẹ̀yin ọmọ ẹ máa kó yẹn dání sọwọ́ yín lẹ́nìlá ó máa bí màmá bí ma lẹ́nìlá ó máa bí màmá bí ma bí màmá bí ma bí òbí ènìlá ó mà lẹ́nìlá ó máa bí màmá bí ma dẹ́kun mọ́ sọ kí nínú àdáwàdà ènìlá ó máa bí màmá bí ma. Enila o ma bi mama bi ma bi mama bi ma bi obi enila o ma lenila o ma bi mama bi ma eyin omo o ye koju sawon afa e koju sawon afa e wa lawo yin e koju sawon afa mi ti pe dale oda o ye ma dale e ma dale Olorun wala nabi wa muhammad awon aye dun yin nu ba yo nkan kan be awon aye dun yin nu Olorun wala nabi wa muhammad Olorun wala nabi wa muhammad aya adua adua Olorun wala nabi wa muhammad atoro fun yin Olorun ma fa aye ka yin la mo Olorun ma fe gba fun yin lo jeje Olalupa na ju Olorun bi ati bismillahirrahmanirrahim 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 li ila bi quraish ila bi imri la tasitai wa sayf
Faliya mudura pa asalipe. Alladhi atama min juhi wa mana min au. Wala hawla wala kuwata illa billahi alihi lazim. Layin ku mamayi ala uniseru bayi. Ala la hawla wala kuwata illa billahi alihi lazim. Kọlọrun pàṣẹ mami rẹ o try gan iwon ba esin die to wa lara mi atara ya mi mo ti ko tori mami tin ba nsun ma ji mi pe won o kirun won mo kirun lo ji won iwon ba temi na nsin sin ara ya mi mo ti ko tori gbogbo gba temi n gbe pelu won o ma ji mi to ba te ji mo le ma lo omo mi ma o ma gbe won lo by force ohun mo nsin sin kọlọrun ba mi ko tori ola gbogbo won ba nkan to se ko ba mi pàṣẹṣẹ rẹ kọlọrun ba mi gbogbo iwaju to toju ko kọlọrun jo da eyin to fi sile kọlọrun ma jo baje kọlọrun se dara fun mi lori awon egbon mi lati akoko de gbeyin ko se dara fun mi lola awon olohun iya kan o momo ti o keyin ohun olohun lo mo bi ori nbese lo iya mi abimo a wo pe a omo to ma simi lele ohun lo de ma sin omo na awa joko lere an baba wa ni pe ah ki won ma ko si wa lo bo ti e je pe to ba je pe won fi dida emi to ba pe won fi dida emi ma ni pe ko ti e ye ki won se nkan ti won se hun be ni saudi leyin ti wa sugbon ibi ti a wa yi bi ilu wa se gba ohun na niyan se wa ri gbogbo wo ta gba nbi ile ni gbogbo wo ti a gba nbi ni eni mo mo pe boda mi ni te ba ti wa ni feed yi mi o ni da si te ba da si feed ti mo wa naam olorun ba le ki ola yi to ko ni sin ninu eto naam eyi ti o ko ta fe se yi ni sin o na ni ki awon baba wa kan so pe awon fe soro nipa iya wa teni laarin iseju kan si keji tori ti awon afa e ri pe asiko ti to even asiko orun ti se kini asiko orun ti to a de ti so lati bere pe gbogbo nkan ta ba se nbi ile ni iya wa ni won ko le fun so ki awon baba wa e laarin iseju kan si keji ki won wa ba so nti won fe so okay official go e be sha okay now Aki Olorun Elo Joko Allahu Akbar Oba won ni Aki ba ti joko yi ajura wa lo a lo ojura wa lo a lo lajura wa lo a mo ki ojura wa lo a si ni ko ojura wa lo oba won la ki joko e ah lo ko ba oba ta ki ni la tede ran si wa o Ko se to le so pe o to bi o to bi t'Olorun Allahu Akbar Ko se to le l'Olorun nimo ohun nimo t'Olorun to ba tin so be o ti di were ni nkan mi tin se Oba ta ki Oba ti a le fi we nkan kan a ma ki Olorun Allahu Akbar Oba to aki o na lo ba to mo bere wa to si mo bi ti a pari esi Allahu Akbar Ike ati dera ko lo ba laye lo ran oba ma kan ma Sallallahu alaihi wasallam Ada pada re ko ma be ni kokon wa Amen Mo wa ki gbogbo awon agbalagba ti won joko Salamu ala sintiti ma'rifati kulliya wala khairu yashiko wala sadu yafunu mo ki gbogbo eyin agbalagba nibi to ti bere debi to gbede mi o le ma da yori re amo olohun ti kin ju be ti gba lo olohun ba mi kin o amen oluwa ba do ti yin olohun ma fi sile amen ola na ba muhammad sallallahu alaihi wasallam bakan na mo ki latori oko oku idile fakorede idile na olo ma jo daru amen leyin ti ya wa yi lo tin je ya won olo ma ye ki idile na daru amen
wọ́n lọ́wọ́ bíbí tàbí ànàbà mahama bákan náà mo kí ìdílé báńgbọ́pá tí wọ́n jẹ́ àwọn tó jẹ́ aṣíwájú wa àwọn ni wọ́n jòkó yẹn olúwajárí pẹ́bọ̀dá wa àwọn olórí wa nílé báńgbọ́pá ọlọ́májú ó bàjẹ́ bákan náà mo kí ìdílé ògúndípẹ́ olúwamájú ó bàjẹ́ ọlọ́ànàbà mahama bákan náà mo wá kí ìdílé olówó òwò ọmọ olówó òrò òun ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ṣe pé ìyá wa tí wọ́n kú yìí òun ni wọ́n tẹ̀lé ìyá tí tó lọ torí ẹ̀ gbogbo ohun tó ń ṣe inú ilé náà ni bó ti ń ṣe ọ̀rọ̀ mọ́ṣẹ́ àtàkùn ló wà bá wa tó tì í àdúrà lẹ́ẹ̀kan náà alájà mọ̀ṣúra wá jòkó olúwa bára dúró ti gbogbo yín o àárín yín ọlọ́májì ó dàrú ọlọ́májì ó dàrú fún yín tí òkú bá kú ń gbà ní inú ilé mi inú ilé náà sì dahoro inú ilé yìí ò ní dahoro bí mo ṣe sọ ń jẹjọ ẹjọ torí tọlọ́run tàná mahama kí gbogbo yín kẹ gbọ́ra ń yé kò sí bá a ti máa wà tá a ní ṣe ra wa kò sí bá a ti máa wà tá a ní máa kọlu ara àmọ́ bẹ́ẹ̀ bá ti ṣera yín ẹjọ́ ṣàforíjì fúnra yín o ẹni tó jẹ́ aṣíwájú fún yín mò ń fi ẹnu bàbá wa tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n ìyá yín mò ń fi wí àtẹnu bàbá wa tí wọ́n jòkóó ìsìtẹ̀ inú bí sọ́bùrẹ́ wa sọ láti inú lọ máa sọ bèrè. Ìsẹ̀yìnú bí sọ́bùrí wá sọ láti. Àbí kí ẹ ṣe sùúrù o ẹjọ́ torí tọlọ́hún sùúrù lèyàn fi ń lu ayé kò sẹ́ni tẹ́ ẹ fẹ́ pè ní bàbá bàbá ti lọ olúwa bá foríjì wọn kò sẹ́ni tẹ́ ẹ fẹ́ pè ní ìyá ìyá ti lọ olúwa foríjì wọn àmú ẹ wá ṣọ̀kan ẹ ṣera yín lọ́kan ẹ má jẹ́ kí áúsáídà wọnú yín tí ń túlé ká inú ilé náà ní dàrú o inú ilé yín ò ní dàrú inú ilé ẹnì kọ̀ọ̀kan wa ò ní dàrú ọlẹ́lá haula ẹ bá mi lọ́wọ́ sọ gbogbo ọmọ náà pé awùrọ̀ hayu kọyúmù aliyu azimu kọlọ́run wọ lọ́rùkọ ọlọ́run márùn-ún yìí aáwí nígbà márùn-ún olúwa ò má jẹ́ wólulẹ̀ nígbà tí a ń kú ọ̀rọ̀ yín má jẹ́ ó dàrú ọ̀rọ̀ hayu kọyúmù aliyu azimu olùwẹ̀jì ọ̀rọ̀ hayu kọyúmù aliyu azimu ọ̀rọ̀ hayu kọyúmù aliyu azimu ẹlẹ́ẹ̀kanú la fẹ́ wí yìí ọlọ́wọ́ wọn náà bá a ti fẹ́ wí yìí gbogbo tí ó jẹ́ òkúnú ayé yín ẹni tí ń fa tí ò tí ì rí tó ra wọn òkú ni bẹ́ẹ̀ ẹni tó ń le tí ò tí ì gba òkú ni níbẹ̀ kọ́lọ́run wá wọn lágbé ọlọ́run lọ́ba hayu ọba ayé ọlọ́run mọ́ṣáláṣá olúwa bá wa yè yín àtàwa tá a wí olúwa yìí àìlèkọ̀ọ̀kan wa ọ̀rọ̀ hayu kọyúmù aliyu azimu káàtì àkájọ wí lápapọ̀. bismillahi rahman rahim alhamdulilahi rabil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim wala dhalin amin. Advice ẹjọ ẹjẹ agbọ àsanwó àníkà amówó wa bọ̀ tó ṣe pàtàkì fún gbogbo àwa tá ń ṣàdúrà
je ri adua iye ona ta adua pe si ona meji ni awon adua kan wa emi e oni gun awon adua kan de wa emi e ma gun se ri adua ta fe ka ma se fa oku ta ba to ku ba ti ku e to e ka ma du o e da kini e duro e si ma pin naam adua temi e gun ohun lo da ka ma se fe ni to ba ti ku sugbon e to wo poju ninu adua ta ma se foku o ni adua temi e o ki ngun adua o le mi e ma gun e wo gbogbo owo te lo si waju awon afa yi wallahi alazim ko to di ola won ma na ton wallahi won ma na ton se ri gbogbo nje ta se leyi ngba ti won so teyan ba fe se sahara to ba fo nje se sahara dede igba teni yen fi gbe onje yen si ku ohun lo fi ni lada o to ba ti ya mogbe to ti je imi o ni lada kokon mo likewise owo to fi se sahara ijo to ba fun yan lowo ba we to ba ti fi ra onje to ba ti je onje to ti lo ya mogbe wallahi o ni lada kokon mo dede igba to fi ni energy yen na ni lada ti mo awon ni lada awon sahara ti emi won ki se kini temi won ki ngun ewo wa ni adua ati sahara temi e ma ngun ti awon baba wa ba ti sadu ton ba ti so ton fe so ton a salaye fun imoro mi fa won mo oku ni pe ko ma bara won ja mama na ko to ku mama na ti so wule pe ko ma bara won ja so imoro mi fun won ni pe kon bara won ja imoran mi si won ni pe ki won o se jeje ki won fuwa jeje ki won kora won po ki won se ra won lokan nigba ti won ba ti wa ni ekan soso ija kankan o le be sile laarin won tori yoruba ti e soro won ni are maja aja mare ko si ti a ba ja ka tete yanju e laarin ara wa ikan soso ohun lo mu ayegun ohun lo mu inu ile toro ka sera wa ni ikan soso bi osusu owo to bere oro owo isoro na lele assalamu alaikum ojo oko omo oloku allahu akbar oko omo oloku lo fe so e jadu salallahu ala nabil karim sallallahu alaihi wa sallam e polon tobi oni ka polon ba tobi dada allahu akbar e yo bo annabi muhammad oni ka yo ba na muhammad sallallahu alaihi wa sallam okay baba wa afa e ti de bi layo gogo yen ba ni layo amen mama oni wa tutu bi adaba Olorun ko ke won. Amen. Olorun ko gba won sodo. Amen. Leyin iku won gbogbo awon omo ton fi le. Ato oko omo. Ati yawo omo. Ato omo omo. Olorun ma ja sha isan. Olorun ko ma ja wa laamu. Gbogbo eyin ebi te dide te gbo te wa ore. Awon ara adugo. Adupe lowo yin e se gan o. Se ri mama yi. Mo ti mo mama how loud. Abolale exactly 30 years ago ọgbọ̀ndún torí akọbí gan akọbí wọn tó jẹ́ ìyàwó tèmi ẹjọ́ ọjọ́ ti lọ díẹ̀ bẹ́ẹ̀ ni so láti ìgbà tí mo dẹ̀ ti mọ bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìdílé onígbàgbọ́ táwọn dẹ̀ jẹ́ ìdílé mùsùlùmí òdodo tọwọ tẹsẹ ni wọn fi gbà dúpẹ wọn ń fọmọ fọkọ mọrùn bẹẹ ni pé ẹni tó yìí ló fẹ àti ìgbà yẹn ó tún pẹ o ọlọrun jogún ilé kékeré tí à ń gbé january ọdún ìlú pé 21 years kò dẹ sí ọdún tí màmá ìpàjẹ tí òun wá ní christmas ẹ bá mi ní ìkẹ ìjọ ọlọrun kó máa bá màmá màmá jẹ èèyàn dáadáa torí nǹkan ṣoṣo tó ń pa èmi lẹ́kún nìyẹn pé a tún rí màmá yìí mọ́ at least december 24 ni wọ́n dé wọ́n dẹ̀ padà wá sí
sanko ni bi ni 29 Allahu Akbar ajo di bi ajo marun si mefa to ba nbo gugu awon momo awon mi ti dagba awon yan wa mo awon to tun awole bi omo waliu ama ya ko won riye awa pade won lati bi gba mi o se di ni ma ti wa gbe won tori pe mo ni fe si won mo bi olohun oba sari ti gbogbo awon yoruba ma npowe won ni aya buruku o se fe ana buruku o se ni ama je ana rere ana gidi ana alalu barika ana alafia ana odunu ana otuni ana rere ana haula ke je olorun ko ma gba yin amen mo te ni gbagbo pe e ti se daada laye eyin na e ra anu gba ki oluwa ko ba ni ke won ki olorun ko ba ni je won amen gbogbo awon ore won ton fi ile lawon mama daada lati my two lohun eru ni pa won o aya oni pa won amen aso ni se won amen kana na kon ma fi awon mo isile kon ma pe won lohun re ko amen e se mo dupe o gugu ebi da tori ta ba owo ele owo mo sala si la gba yi 1000 naira iwo to ba fe ki oku eni la da to fe ra fanu fun oku eni ninu sare oku e oni fanu ninu sare o mo e ti won ta fanu leni fanu ti won so mo nu yara e oku to bi e obi to bi e o ni fanu gba ninu sare won ni esi ninu yara e iya to bi e baba to bi e ko ri esi gba ninu sare iwo ni rogi ninu yara e obi to bi e to fi ra rogi leni owo ri rogi owo ri rogi fun o fe wo e to fe fun ko fe ra fanu fun ko fe ra taiti fun ki won fe ra rogi fun gbogbo oúnjẹ tá a kú sí ilé ni àwa náà la máa jẹ ẹ dẹ̀ máa yàgbẹ́ ìdànù ẹ rí ike kan ò ní lọ sọ́dọ̀ ìyá ẹ nísìn gbogbo yín lẹ máa jẹ gbogbo ẹ tán ẹra màálùú ẹjẹ màálùú gbogbo ẹ náà lẹ máa jẹ tán èyí tí ò ní tán òun ní tí wọ́n kà síwájú ẹrí kó dẹ̀kú tiraka jáde ni ohun inú ilé ni ìyá akanyin títọ́ tí ìyá wọn àti bàbá wọn tọ́ ìyá akanyin ó rìflẹ́tì lọ́dọ̀ ti wà ó wá ní dáadáa ọ̀tọ̀ ní kéèyàn sí dára sí àfà ọ̀tọ̀ ní kó gba àfà àgbọ́ lára ọlọ́run kó gbọ́ lọ́n gbọ́ lára àfà ó wá ní bàbá wọn tó pọ̀ nígbà tó pè mí ní jẹjọ abẹ́rẹ́ àìsàn àdúrà lọ́jọ́ mọ́kànlá sátẹ́rìn àjẹbọ̀ mo wá bẹ́ẹ̀ tóró tóbi nínú ẹ̀sìn púpọ̀ àmọ́ ngbà tó wá dé nìyẹn mo gbọ́dọ̀ nípalẹ̀ mọ́ fèmí àwọn iṣẹ́ tó lè di mi lọ́mọ tó wá ṣe lọ gbá ṣùgbọ́n rìn àjò yẹn bí sì yá mi ní lójọ́ kábọ̀lẹ́ báyìí o àwọn ariwo ooru tó ń tẹ̀lé ra wọn lójọ́ kóhùn rí bó ṣe rí yìí o bóhùn yìí bá dún kù háyà ni o ó fẹ́ má wà ní ìgbèrè mọ́ ìwà táwa wá gbogbo n tábà pàdé níbi pátá gbọ́dọ̀ tí ń bá wì ẹwì áwì dàkíní áwì dàkejì ń ta wá rìn ní ìrìn àjò àdúrà ìyá tó lọ yìí tó kẹ gbà ń bẹ̀ nìyàn ìrìn àjò àánú là ń gbà lọ tí ìfìlà ń ṣe lọ́wọ́ torí kò sóhun tó ṣáájú àánú ọlọ́run agbára ọ̀ràn ọ̀ ìyá wa tó kù yìí náà ọlọ́njẹ kan ra àánú gbà. amina. gbogbo ẹni tó wá bí lé ní tẹ́sí farabalẹ̀ pẹ̀lú àwọn àfáà tí ń bẹ wájú yín ẹ ra àánú gbà. amina. gbogbo ẹbí pátá bàbá wa tó ń jòkó yìí àfáà nù bí máa ń dùn ọmọ tí ẹbí bá láàfáà aláì fáàrí kan ní lọ́tọ̀ kí wá ṣe ọkọ̀ kì í ṣe méjì ọba mi ti ń yà ó áhò àánú tó ti ń bẹ ẹnu léèyàn ní jáde wọn. amina ya allah. bàbá ẹ̀dá ṣé ń bẹ̀rẹ̀ ọ̀kan ṣá àwàdà ṣé à ń sin bẹ́ẹ̀ ọba tó fẹ́ bínú lẹ́ẹ̀kan yẹn wọn ò gbọdọ̀ bínú kílẹ̀ kó kíkílà ni àfa ìsìkúrìn ẹ̀dá wọn gbọdọ̀ bínú ọmọdé ń ti bí yẹn ọmọdé ni wàlí yẹn ọmọdé pátá ẹ̀yin là gbalagbà yín lọ́wọ́ gbọdọ̀ bínú. gbólóhùn àkọ́kọ́ yorùbá ni ẹ bá ń wí kátó wá wíkì ní ìní ẹ̀mẹ́ta alágbára.
Allah alagbara Allah jẹ ti tẹwọ yin alagbara Allah alagbara Allah alagbara oya gbagbara lọwọ alagbara to fagbara to Imam, ki won ba wa se
rọ́bà lọ sí gbogbo ètò náà. Aki Ọlọ́run, aki Anabi, aki gbogbo àwọn alfa ní ìkàlẹ̀ tí wọ́n ṣiṣẹ́ látàárọ̀, Ọlọ́run má jẹ́ kí ẹ máa padà sí àbúrò. Ami. Ajọ́ ti lọ. Ọlá. Wọ́n sì ní dípolo wá ti ló di ìlànà wá sí. Ọlọ́run má jẹ́ ọba àjẹ́ gbogbo ẹ̀yà alfa wa. Ami. Ìyá wa tí wọ́n lọ, ẹlẹ́sìn ni wọ́n. Ọlá. Ìjẹ́ ẹlẹ́sìn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn tí wọ́n fara gbolẹ̀ fọ́lọ́run ló mú àwa náà débí ní òní. Ọlọ́run dẹ́kun má sàbà wá kéèyàn wa náà. Ọlọ́run má sàbà wá foríjì wọn. Ó bá iṣẹ́ wọn ìmọ̀ṣẹ́ wọn. Ọlọ́run bá yáàfin wọn fọ́nà Mahama. Bísmíláhi kọ́lé fún ọ̀la. Bísmíláhi kọ́lé fún ọ̀la. Ọlá ọ̀sánwà. Gbogbo wa tó kù kí a má rí wàhálà, ká máa tọrọ jẹ lọ́wọ́ ara wa, kí ebi dẹ̀ máa pa wa, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ máa rántí ẹ̀ sí dáadáa. Torí ó afẹ́ bọ́lọ́run fẹ́ jù wá lọ. Yeah.
Game.
Ejo ka ranti ku ninu gbogbo ta ba ru la pa bi ke so ko ro ki je o ko de ke na ko ja ni o ri wa le wa le wa ninu gbogbo ta ba ru la wa Thank you.
Leni yi ti ma fe ni kin dupe awon eyan po ti mo le dupe fun ti ma ni kin koko dupe ma dupe lowo family mi Fakoyede family ni ma tun ra ni kin dupe ma tun dupe lodo other side mi awon bi mommy mi gbogbo won lo try fun wa gbogbo wa la se dada bo gbogbo won ko lo ba mi ran won lowo ko se dada fun gbo aka ma toro je gbogbo bi ti eyan ba a le eyan le rin ko ri mami gbogbo bi ta ba lusisi kọlọn ba wa cover kọlọn se dada fun gbogbo wa ko se dada fun mi lori awon omo mi dada fun lori awon omo egbon mi lori gbogbo wa ko se dada fun wa ka ma tore je lowo ara Oh, that's what I get.